ṣùgbọ́n tẹ lè dá àràfà tó lè dàbí ọjọ́ àràfà tó bá sì ké bá lè fẹ́ wájú àràfà nínú ayé ẹ̀ lè rí. Wọ́n máa ń kéwú ọ̀rọ̀ run. Èmi ó pàyà wàlímọ̀ tẹ́yìn ń ṣe èyí nìṣe ń bẹ lómi ìnú jẹ́. Gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ sọwọ́ pọ̀ pẹ̀lú wa ojoojúmọ́ ayé lè mọ̀ kàdùnnú. Amín. Àwọn èèyàn sọ̀rọ̀ wa. Bẹ́ẹ̀ni. Wọ́n yìí fẹ́ sin kankan. Ẹni tí ń bọ̀ ilé rẹ̀ tí ò sunkún tó wá dọ́dọ̀ àfáà tí ó ṣe wà ní mọ̀fọ́mọ́ tó wá bú sẹ́kún. Ìwọ tójú rẹ̀ fẹ́ẹ̀sì wá láti lé. Kí ni sunkún sí? Àwọn ọmọ England tọ́jú nù. Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni a sì ti gbà tọ́jú. Ó gbà tọ́jú kò sí bá àmì rọ́wọ́ lọ. Iṣẹ́ ọ̀la bí ti rí ni. Àwa ò sì léṣe ká má sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá wa Imam láti ìlú Èkó. Ẹ kú ìfẹ́ mi lára fáwa Saheed. Gbogbo ń tẹ́ bá bí ẹ ní fojú sunkún wọn. Ẹ tọ́ bá dúró tọmọ ló mọ. Èmi náà ní sìn ní bàbá ó ti lé lógójì ọdún. Ìyẹn lẹ́kọ̀ọ́ tẹ́ ń pariwo gan ó ti tó gún ọdún báyìí. Ẹyọ ọ̀kẹ́ tó kù yìí náà ló kù fún ọkù àti bàbá àtìyá láyé àti lọ́rùn. Ìwọ̀nba ọ̀tá tí màmá ní èmi ní àmọ́bá wa. Torí ẹnìkan tó gbọdọ̀ fún ọkàn mi, a máa yọ níbí. Ọlọ́ọ̀lọ́kàn ní rí. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn ẹni tó bá wá fẹ́ tako ìjọba ọkọ̀ yẹn lẹ́kọ̀ọ́. Àwọn mẹ́fà yẹn lèmi ò wá fóònù sí. Ẹ lè mọ nọ́mbà wọn ìbá fún yín. Ẹ wá fóònù sí wọn pé kí wọ́n wá mú. Lágbájá.